وكشف الله تعالى به الغمة وأزال به الغمة صلى الله عليه وعلى آله وصحبه وتابعين له بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم إنا نسألك علما لا ينفع اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء لن تزيد وفقه الله الشيخ صلاة اخوان محمد صلى الله عليه وسلم لأن صلاتنا كما طول أن يأذن التي أرواح صحابه أتوب ويتوب كبيرا لبشر محمد صلى الله عليه وسلم تجلو بما لي تدبر بالأنبياء ليلى مقيمك بقدر وبابا بابا بقدر أتيما بالمهات توام بالميوك أتيبك awal pada sebenarnya awal cerita sebenarnya lebih hati awalnya bahwa aku kalau berdaya aku mungkin mungkin buat apa aku assalamualaikum warahmatullahi wabarakatuh ini banyu punya aku biasai kalau bapak di sini aku akan Al-Wahidu di antara masyarakat masyarakat yang bertahan kalau bapak yang tiba mampu berubah masyarakat yang berubah masyarakat yang berubah Al-Wahidu di antara masyarakat ini awalnya di Fadilatu Syekh Dr. Luqman Idris Sibuni Hafizahullah Ta'ala wa'ala Wasadana ila al-khilat wal-musarat khutah ومن تعالى الله بربه وحياته فلما سأل من قيل لنا البنير يا من بن صهوا لني فلما الله سبحانه وتعالى سنبين أني أما يبتيء يمدد سهوا نتاني ربي إلى أباه سفلو ويقات ما بور بي ما تفدي بيه بيتوان بيتوان Lah cakap umur masih ada, kalau setahu. Jadi, nanti kita mau beri kalau ada buka lebay dasar, yang ada contoh-contoh pun kan kuat masih, entuh buat kuat tadi masih dah diriku, entuh buat kuat tuna cina, kalau ada waktu buka le, kalau nak kemanci awan fawan dasar. Ini ni yang pada ini lawasan ni nanti siapa? Fadilah Syekh Fatih, Al-Ustaz, Al-Doktor, Insya Allah Taala, Aikiratina, Syekh Ma'ruf Muhib, Ali Bayu, Habibullah Taala, Allah Masya Allah sama disuruh. Awal lawasan ni ramai pi. Ini idan dia korau fakat dimiliki. Awu korau pasal. Lah ini wakatikah
Yuti Olong sewa puluri dada Ufi Onam mawa Awabirong bawa Allah Apa rasa merucu di bawah Semua fi Islam oleh Ati sunnah nama Muhammad Sallallahu alaihi wasallam Olong maju di bawah Apa rasa merucu di bawah Tujepi mati abad ni Tio ni fili syangfani Fawata ni ati fuan umat Abelong ba olong kuya waya a okan wa ti o fi wale ti o fi ni gboro olohun ba abi yo gboro olohun ba yo ma ta danu ti o ni wulo fun abelong ko lo ko so wa nbe ise ta se tolohun ni owo ran wa nse ti o dalu wa laya olohun ja se allahumma inna na'udhu bika min ilmin la yanfa' wa min 'aynin la tadma' wa min nafsin la tashba' wa min qalbin la yakhsha' wa min du'a'in la yustajabu lah Olohun adua ta gba to wa dalu wa laya to ni gba abelohun ba kolohun ma je ka se ru adua be abelohun kolohun ko gba adua wa ko si fi eswari le so islam ati sunna e ba Muhammad sallallahu alaihi wa sallam enti ave ba so ge bi on fodo sheikh al fadil عبد الحكيم ابن عبد الرحمن الكتبي حفظه الله تعالى ورعاه غير موشي سو ويجاسي بي واسي كباي ويكي وما سيميني ابننا كمينا كوبي واني بي سيمي دولي بيهم قدانا باشي توقو لين دورو ولو جو ميري لاتي بي وشوكان لاتين تبي لي apa idaro ta o tun se oro hafla fun awon mo na leyin yen a tun di poster pe lecture mo demi gan ko ri ya mi le gba lecture ase e sin ni so idan e o tun ase pe inti won fe dada fura won ase fun wa lo mo na ni abele won ba ko lo ja ni ko lo idada ko lo ko mo dun won lada re na hadith eleti afa tu fura wa awon afa woni hadithi yi azimul faida hadith ti o ni afan to po to tobi ni kathirul ahida enti o wa lo hadithi yi a te le ka tan a le tu tan a ka ra tu ni won ba enti asipo ba wa mo ni awon afa won tun man ka kun awon jawami al-kalim awon article ta nbi o so to se pe itumo re po o si bukata agboye gele awon se bi so nsin pe ta man ka hadithin ata lo gere inshallah awon ma tun ni kalima awon ma tun ni kalima ko kan abelo ba kolon je ka ri so ko si je ka na agboye awa bẹ lọ́wọ́ bá ọlọ́mọ jà ṣùgbọ́n gbóyé ọlọ́mọ sì jẹ ká náà ń sọ ìṣọkúsọ hadith yìí afáwa abdullahi ibn abbas olóbàwá ó ní kóńtù khalfan nabi sallallahu alaihi wasallam yawma faqala ya ghulam inni uallimuka kalimat ihfazillaha يحفظك احفظ الله تجده تجاهك او تجاهك اذا سالت فاسال الله واذا استعنت فاستعن بالله واعلم ان الامه لو اجتمعت على ان ينفعوك بشيء لم ينفعوك الا بشيء قد كتبه الله لك وإن اجتمعوا على أن يضروك بشيء لم يضروك إلا بشيء قد كتبه الله عليك رفعت الأقلام وجفت الصحف رواه الإمام الترمذي وقال حديث حسن صحيح وفي رواية غير الترمذي رواية الإمام أحمد احفظ الله تجده امامك تعرف الى الله في الرخاء
ya'rifka fi shiddah wa'lam anna ma akhta'aka lam yakun liyusibaka wa ma asabaka lam yakun liyukhti'aka wa'lam anna ma'an nasri anna nasra ma'as sabr wa anna al-faraja ma'al karb wa anna ma'al usri yusra. Hadis ni juga itu ama intin benwe dalam isolai kan ayat su ni undiwa inti asku bawa mani peribikali moko kan ulu ni alai nah lakoko entum bahadithi wa afawa Abdullah ibn Abbas radiyallahu anhuma awon kan beno sahaba ni Muhammad sallallahu alaihi wasallam tema dan ko won agu do so ite radiyallahu anhuma awon kan be radiyallahu anhu la so won yen pe awon te pe awon ni won je muslim no je sahaba baba won ko en se muslimi sani radiyallahu anhu ko lo ko wa yo si ama kan be atawon ati baba won sahaba ni won muslimi ni won to ni sahaba ni Muhammad sallallahu alaihi wasallam sudah dar ko wa ani radiyallahu anhum ninu wani Abdullah ibn Abbas ninu wani Abdullah ibn Umar ninu wani Abdullah ibn Amr ibn As awli wati ngon ko wa ani radiyallahu anhum tripe won ko oda won kam de ati baba atom oda atom ma dana fe kun awon yake da so fawon radiyallahu anhum ene kan be ninu o sa tan Muhammad sallallahu alaihi wasallam o berin o loki de bi pe ato atoko atomo ati baba sa da nabi do bo lo se fadlullahi yutihi man sha Allah man sha fa lebi en tan so yi asma binti Abi Bakr koda mi su da ko e gbedo atagbo Ebe loki ni Asma bint Abi Bakr baba re Abi Bakr sahaba ni Muhammad sallallahu alaihi wasallam okon na omo ya re aburo re Aisha sahaba ni Muhammad sallallahu alaihi wasallam yawo annabi ni oko sahaba annabi ni Yazid bin Awwal o tu wa bi mo tun wa je sahaba annabi sallallahu alaihi wasallam yani kini kilo ko je kilo ko mo le lati mo ba Abdullah ibn Zubayr tori ani da ti Hajjaj to se suta fun Abdullah ibn Zubayr koda de bi pe o gbe ni lowe ngba to pa tan o wa hangi o hangi na won fitina ti Hajjaj ibn Yusuf afakofi to se lorile o nu ngba to pa Abdullah ibn Zubayr asina won so fun pe en to pa yi ile re ndun iwo ba laye je amo o ba ki amo ti je o balaye je inu enu amo ti balike amo ti je en to pa yi sabi annabi ni omo sabi annabi ni dono bejeji ati baba re ati yare subhanallah so e ma jaya sibe yi so awon sabi kan be wa ti daru ko an radiyallahu anhum to ri pe won ni privilege lati ri annabi won si gba annabi go abelo ba ko lo ko ba lo si gbo sabi annabi sallallahu alaihi wasallam radiyallahu anhum wa ardahum awon sahaba won mu lemi wajan e to wajan muslim dodo yo ma pataki awon sahaba ni Muhammad sallallahu alaihi wasallam tori pe gogo tan se nesi tawo ba faraji ti won ba je yan tori e ti won se jira lati Makkah si Madina bo la se sesi joro ti o fi ro wa lo bayi kolon ko ba yin si gogo won ines ines perspective of in to ba se la ni won ah la baja o shi bayi ah ara di sole wa ma yudrika la'alla allaha ittala'a ala qulubi ahli al-badr fa qala i'malu ma shi'tum fa qad ghafartu lakum hadis ina wa sa'a wa qut in bayin tan kan ni so wa qur'an in bolu ti ojujuru ni anyway sahabi o je omo onko annabi sallallahu alaihi wasallam won bi nigba ta nabi se je rasulu madina leyin odun meta ta nabi se je rasulu madina ni won bi Abdullah ibn Abbas ona ti wa ni omo o wa so ni o so ni Abbas so wa ma pe ni Abul Abbas Abul Abbas o kona omo wa o wa ha
Kemudian dia Abu Abbas. Abu Abbas, ulun dia saudara suruh kamilan ani Abu Abbas Abdullah Ibn Abbas Ibn Abdul Muttalib. Wa ma tis'ada ini bahrul ummah. Sila kejama. Bahrul ummah. Tinggal tuku. Qonna tu jangan tabi'i. Intu sul a. Dan ummai, ini kau pula ummai. Bahrul ummah. Allah danubu umim. Ini nak ummai. Allah fuh Abdul Ibn Abbas, Allah fuh ni mada. Atik kiri, dana bicik. Dia, bi kasa kau ina masalah, kita mahu nulis. Atik kiri, dana bicik. Oh, sudah. Ini buat atik kiri juga ilo. Tama roma ke kiri kan. Tu ni na jaba, tu ni ma. Mana, ah. Uti mu. Uti mu hanju. Uti kong kasidara. Allah angka le fele mi lebu. Yo kan niye bunye. Eh kan ripe. Uri, yo si shab. Tumani ko hako an, yo ha. Hadith, yo ha, sorry. Abdullah Ibn Abbas omo du mesan Abdullah Ibn Abbas tara din sora balaga fun ora balaga o lo ta fe sulun to Abdullah Ibn Abbas ma pe ni bahrul umma anga balu gum din wa lumma ma suma pe ni habrul umma habru bi mana in alim allama adafa li wa lumma to ti pe o mai kire ni amadafa fani o da arina o sahaba ni Muhammad sallallahu alaihi wasallam tuma lo ke ko dole alo agara ba niu aslo babla da bas aslo ke ko dole sabe ni won ke ni Abdurrahman ibn Auf Abdurrahman ibn Auf amalo ke ko do Abdullah ibn Abbas kiro si fate lo ke ro da Abdullah ibn Abbas o ngo ko ko discover Abdullah ibn Abbas Umar be ko discover Umar ko discover Abdullah ibn Abbas eli ah imani Cuma orang masih juga kawan ada dah. Kalau aku kira dia kawan ada aje, apa bana? Orang tabari, tabari kau ni beri, orang phone beri. Emang dia kan tapi sekolah tu lo, orang discover, orang beri. Ada change. Tapi lekau nani? Lekau apa kau mai? Oci, aku ni kau kiri, aku sari mo. Aku ni kau, oci dulu, oci. Ah, kau dah oci beri. Tahu orang si orang jual gua lebih. Tuh cinta. Boya ka lo sin mi abi le ke pe afa e da ko omo mi ve ke ma se ba ba ta wa to so na ta ba wa gbo omo yi won ti discover e le change e tori pe olorun fun ni mo yi ba olorun fun ni ebu ti Umar ban lo si ijo ka won agba yo si mu Abdullah ibn Abbas yo bu dani injo kan o wa ma Abdullah ibn Abbas dani ah agbala ba so ba ha ile de na but ge bi e ti mo ruje kowo se bubu ele bubu na oju e jo kan abraham na of oni a e wona da dem odem mo mai kere iwa ana nlo mo nle o ya ka na won si wa bo to injo pa gbale mi wa na mu beji wa he abla wa si ni innahu maqad alimtu abla e si mo wa ye le so mo de lasan o ki so mo lasan innahu maqad alimtu o mo ele ile yato ki se ko tori ko je familia nabi sallallahu alaihi wasallam Tony ini tim belar ini, Tony kita buat lari. Okay, umur apa testi mo? Oh abe abe ni kan? Pe ayat kan tu orang surah Al Quran. Ah, suratul Nasr abe kan? Nah, jika jaa Nasrullahi wal Fatih, waraaita nasa yadkhuluna fi dinillahi afwajan. Talum sebab nuzul kalau mai cuma apa kalau mai cuma surai ada kan gua nak kini kini cuma jupe Allah mba syara Allah fani wo dulu ni o fana bin wo dulu o si fana ni wo dulu pe awon yo mo po won mo wo nu islam afwajan ni jo ni jo ni jo amo ko si alhamdulillah ingat ti won tube won Umar wa ni Ya Abdullah, ya Abdullah, njo ni nkan to so lori o be. Be. Akira ga so lori e, ko da. Itumo tan fun yen ko se itumo re o. Innahu aw innaha ajalu Rasulillah sallallahu alaihi wasallam. Ki se ro dunu. In ta sule pe ni te iro ba nje ni. Iro ba nje, a ba ba o gba, iro ba nje. Se mo tan ba gbo pe idha jaa an-nasrullahi wal fatih, ti a ro so Olorun ba de. Eh? Ati shishi Makkah
tadama kalaw kafiri wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwajan ora mo yo mo wonesi ni ni jo ni jo ah ire de ule ko je abla ga wasa dara Allah fun wani ro pe annabi sallallahu alaihi wasallam kuni pe ko laanwa te ifu annabi ro lohun fun wani ro ye annabi kuni pe cho fi ko laanwa ah lati gba yen ni wa ba wa so pe ah eleyi lo to afa ni so Abdurrahman ibn Auf ama lo si odo Abdurrahman ibn Abbas lati lo ko e ko alquran lo do e ile tuma si pe ata ba ja bala gana eh iyo bo so pe mo da bala ga ko mo ke o mo de kan ta di pe kini o to ni mo to lo fun ni mo eh lo ba ke ke lo do re na bi yo si ala fa ni abe lo ba Kolong kerja kimo ini mahu bulu fua. Taib Abdullah bin Abbas tiba iso orang pini habrul umma adbafan. Anak bisa dua fua. Tiba pada orang orang misuki. Anak bisa dua fua. Anak ini Allahumma fakihu fid din. Allahumma fakihu fid din wa alimhu ta'wil. Allah Abdullah bin Abbas. Allah bang funi agoyes jula agoyes. Yo bos Islam ni. Ni ni pe ko mo imo ese. Olorun wa fun ni mo ese to da. Wa shee ni kan wa allimuhu ta'wil. Wa tu fun ni imo alude ati apade al-Qur'an. To ma so na won to mo al-Qur'an itu. Abdullah ibn Abbas je kan be. Ba kan na Abdullah ibn Abbas. To ma so na won awon sabi kan be. Awon meji ni. Aman tu wani al-mukfiruna al-mukfiruna min as-sahaba yani fi riwaya aman ta ke aman ta ko bari so powa taman kan ni meji meta Abdullah bin Abbas ti o ban shi number 3 yo number 4 ina sahaba ni Muhammad sallallahu alaihi wasallam to ba hadith to powa abelo ba kono ko ba yo si wa ti bari tayib anabi mba so Abdullah bin Abbas anabi lo gboro ta fi mo pe ta ba fi wa shi wa di pe omo jumbi lo Abdullah bin Abbas ba na anabi ni ya gula mo pere omo di ta ta won lo ba ni gulam omo to ti jale ni omo lati ba jale ni omo ti to ti o fi wo bi 9 to 10 years na pe ni gulam o me ke ni bi ke pe uru anta Abdullah bin Abbas kam sinu kal an kam umru Ya, isnaw asharo, what is called konjawa star kontor, what is called tanso. Man man sinuhu tisa. Tali awak dengar sunni, awak dengar sunni, kau jawab lagi. 9 years. So what you 9 years, God? Awak dengar dulu. Nah? Jadi, a woman. Only 10 years dulu. En ta sin so yi owo ti wo deru that means ko ito bayi anabi wan ba so e wo ara da patata ni ba so ju barakallahu fik mo ga ka fi mo example uru omo da anabi ba so so omo da ti gbe ni e olohun fun gbe yi daada o ti e ja ma fun ni awon ba te pe yo se la fa ni amo ta ri awon kan ni ta so eh o stick si gbe ni won ta ma dagba ta ma so awon gbolo ye mo ni ka ha Oh my God! Ah, where should I buy? Only you know this guy. But I say, from what kind of level? Because stage 21. La fat in Quran says, "At-talimu fi sigari ka ka nakshi ala al-hajar." Can you accommodate? Can you acquire? Let's kick it from tender age. Then we pay afala, abalaila. Sorry, apatan. Ama, me ba tig stage kan to tig dagba. Aba alif alif ba ba ulet normal lati aro di better be close yo do take baba e kan da kala na o ija na ti mo ko lo ko sa yes na fini wa ta'limu fil kibar karrakmi ala al ma'i ke ama ke ko ni gba igbagba do li kulli qa'idatin istithna kani gbogbo patol man ni exemption olo man sha le bi te pe gba to dagba e don ni bi ni bi o se ma grab
Umar ribe. Hai, la bisonjo ni nga ta wandawro ko yi. Aman so ipe a fool at 40 is a fool forever. Ah, ko si kuguba. Elu mi. O tin fool lati 1 year old to 39. Nga ko go 40 to die sef. So laysa ala abi alqawl laysa ala itlaqi. Ah, kini chulo. Ka ta chulo be shula 40. No no no. O ti toyi. Omo yi ko ju omo ju mesin are gwan ya gulam iri omo de kun yi inni uallimuka kalimat mo fe ko e lawo ro kan mo fe ko e lawo ro kan awon afa woni short kan bi o to ko ni oro yi abla ma pass o soro kan so age o ni kuntu khalifan nabi bo wa leyan nabi njo kan afa ni boya won rin lo bo wa leyan nabi ale kona ni tabala baba ni pelu modi omodi ijo jagba lagba aya fi tabala baba so ya bo si waju je mari e papo re waju se bi awon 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 balaga won ya ya bo so re papo but ordinarily omodi re balaga lagba student ni pelu afa o bo seyin ki se kona lo awon ni bidia ma nse be rara awon eko kan tawon ni bidia se won bidia kan ma fi kun laayo ku be ito be ko mu amulu so omode o ma rin leyin agbalagba ni omode ma salamu sagbalagba ni ani ana wole wole salamu si binta nta na bi so ni eh wale wa wa lo ka gbe yin hadith so jeezi wa wal qalil ala al kaseer aha so en to de mbo to wole olu ko e salamu si wa abi ka fa wo class. Normally, we have to pass salamu alaikum for our students. After we salamu, we have to go and wait for the building bubble. I'm not doing that. Our students know what salamu. Ah, hey salamu, hey, you say no salamu. Intake ko wani benwa si wole luwa salamu. Ah, take your phone now. After to manu kubo kodi, you know. Another thing, you send the musogir, ala kebir. Omadi man salamu sabalaga. Ure ni anili. Omadi man wale. Yo mo ni leyin agbalagba akoko nu an fa mi ni o wa leyin anabi sallallahu alaihi wasallam lori ko ogun ile na yadullu ala tawadhu'in nabi o ta sallallahu alaihi wasallam anabi je nti o je ni to ma re lele ko da ko jomo de ko agbalagba anabi o bi sayin e mu'adh bin jabal kuni kuntu radifan nabi sallallahu alaihi wasallam ala himarin yuqalu lahu ithay bum de lori ibu o ni kan ogun pẹ̀lú àwọn ẹ̀nẹ́bí sọ̀rọ̀ ọ̀sán náà lórí kẹ́tẹ́kẹ́tẹ́ anábì máa ń gbọ́n ẹ̀sùn yìí kí ni ìwọ́n ní mọ́tò ọ́ máa kọjá àwọn ọmọ sáwọn ìgbàsára wà lẹ́kọ̀ọ́ ẹ̀rọ ìgbọ́n ní ṣe ó tẹ̀lé ìwọ̀n lẹ́dáhùn ọ́ mọ̀ lọ́ni ìyẹn ò bá ẹ̀kọ́ àti muhammad sọ̀rọ̀ ogbe mo se ni eyan so pe iyen ko se ko yira won de so fiyan pe ko ma gbe ni how person eh eh o mo woju pe so bi le ro inshallah so ni se bi suta aha tayib are man bi awon eyan man gbo lori nkan ogun sallallahu alaihi wasallam are wa ni ya gola iro mo de kunrin inni uallimuka kalimat mo fe ko e lawon oro kan ko la chele dada mo fe ko e lawon oro Allahu akbar omodi mo fe ko lawon oro awon awon baba wa nda na nda kan o se ya ko nsin to le pe awujo ti o ti di bakan o fe ri e ninu awon obi ti o po mo joko gege bi lukmo se po mo e joko anabi no lo pe abla ibn abbas o fe ri na ko we fi le jare to ma nse kini ka to e gbe fo lu fun ẹgbẹ́ fọ́ọ̀lù fún kọ́kọ́ kàtún àti kọ́mọ play game ìfẹ́ kó ní sọ́ọ̀bù ni àwọn àgbàlá gbangba náà wọ́n kò mọ̀ déjú kù ọya ìjà báyìí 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 wọ́n tọwọ́ sọ́nà nígbà kan táwọn òbí wa táwọn òjò bá wá tó máa wá àwọn òbí wa wálé tó máa ní ẹlẹ́ra mínírà wa nígbà náà mínírà sí ní túmọ̀ nígbà tá a bá ṣe ráìsì nílé oya pe o da pe o tun pada si ibi to wa tele to ni rice na ti mo rice for life
Taib. Tahu ada di bawah. Bum acin mungkin pisik ini bi ada di menjuku. Mau le juku seorang di mon. Cara apa sih? Wong tu kumbe, kau dah wong sudah buntai ada di mon. Di kau kau buat lah, siapa je baik? Muhammad dan Isis na Israel jo Israel wo wo sang lagi. So kau ini ya ubah kamu. So orang kita firman orang kaya, umpama orang kaya tu pegang. Taba lo ti taba seju ta kan wa ni joko yen awa joko won jeun lowo se mo omode yo se bi omode oju yen yo fix lo je mo se gbe kini lo se mo se do won le lo soke eyun mo wu kina mo duwa mo se gba na oju ni won fi ba wa soro tomato bu ye bayi agoni maruf wa se ni na ati communicate ni e so pe jade si da mo joko toyi awon mo nisin ani o e fi won le joko omo mi ale jo dide yo ide bayi yo si gbonje yo si loje awon eko yi e ja para sile o se pataki o awon mo wa atawa na do fura wa ben a do fura ta ba gbonje fa de ju e dakun a yi joko ti ale ju mo ta le ju ba njo. Yes, ina ko ta anfa to ko wa ni o si ti pada ki o to ni ko sale to joko ti oju mo ti ko ni le je to gbe le an e je o a e je a ni e je ti ni ko ni le je amo ogun je le wa ko a e da ko nbo mo pada bo e mo e ti fun ni huriya yo le je o yo tere ron dada ale juno ale ko ti e na o aha ko je pe ngba ti won na di ke gugun to ko nu pot won lo ko siwaju re won fi pon ni won won as jogbe tan no ye go be ko bu e won ni si ala ni bi ala da won ko be ko bu nipa ta malaika ti won se and ti won wa ki anabi ibrahim alayhi salatu wasalam la leju ki lo se fun won faragha ila ahlihi faja'a bi hijlin samin ola ba ama nu nanda ni bo mi olo ni mi ajilin halil ola roast malu o roast malu wa gbe siwaju won o gbe siwaju ya ala ta kunu na jeun e jeun e jeun e free e kan free afa ni ni be yen on lo hadith kan o fi tun yen na kan muhammad sallallahu alaihi wasallam ba to lo ti awon anas bin malik le won ana bi dele won o fara bi ni onje nta na bi se like ju like bi apa eran atese eran le man je do te bi fara bi fa akala minhu ana bi je nbe ko je gugu e tan won na ma ya kini won kan ju yo na gbe fun no problem ara aten to gbe nkan fun yan aten ti won gbe fun agbodo lo eko islam ni be ana bi ni ya gulam iri ogbon yi mo fe ko la won oro kan mo ko yo sho la fa eh fa de la fa sai lo tan lo eh fa de la ha sho lo won ba e ti ba se bere ki o to bi eh fa la tara ha fi lo o sho ya fa yo sho eh fa sho sho lo won ba sha le sho lo won ba ni a le sho lo won ba ki wa ni tuma hadithi o fa ni tuma ni pe eh fa hudud Allah sho awon ala olohun oba ihfaz hudud Allah sho awon kini awon ala olohun oba te ti awon kelimo da ruba wa bada ko yoruba na ni nigba ni te pe won soro kan oro bi tin be labere ta ba tu oro ta ba yoro tin be labere jade oro na ni nituma o ni nituma aha won la bara da mi o be won mo o ye ko ni ba na o ni english na tayi na o wa mi barada okay dan pe e ko lo di mi barada o wa mi yoruba na tayi fun atere bi olorun ni hurrimat alaikum ummahatukum mo se le wo fun yin ummahatukum awon iya yin ni ni pe awon iya wa ta wa ti gbe di pe agboju mo ko se iya wa ni o ti di wo fun wa se ti wa ni e na ke se ti wa ni e afa woni takdirun bembe agrofen kan ku sile
ni orang dalalatul anfal. Jadi hurimat alaikum nikah ummahatikum. Inta asli wa fini eh bodo fe yayi. Adikene de suma yayi egboni. Egboni so it bang. Bena ni go mi tolo ni la taqulu amwalakum bainakum bil batil. E ma jewu ara yin lona aito. Ni go lo ni wala taqulu amwalakum adhafan. Alhamdulillah lo tu wale. Na bi al jeje be. Ma jeje obiani lo so. Ma fa mi na. A kan te lati shoot you in to so dara o. In to an be ni pe ma je tolo ba ni ma je ni je obia. In to wa in ti tuma ni pe ma je dara. Bo la se dara yin. Tori pe ogoro in to ma je wo lowo ko ma je je obia ni. Fa hada kharaja makhraja li gawani. Jadi pe ogoro wa se ma jo ena e je ka fun al fun apere me ba ni sitansi to ba ri owo kan ninu aku boya ka ni bi 1 million afo ma ba won be se lo te ba lo e ma lo pe ya apa imo ni kankan o e mu pe deyo te ba lo e wa ri 1 million te se se fun bo let you know te be inte yo ro ri fun apere nsi un fo te lo nsi ya fo nu Samsung yi isi le mo ro iPhone 15 Pro Max. I don't want to say the iPhone Pro Max 15. Ahai, phone la le mo ro. Ti won ta ni kini gan la pe yen 1 million. Je ra mi lo na. 1 million plus ni. Te ba ri pe ah agbara yo e je ra. Ni ta ka ni ka bi a ke ro ni mi fa phone bill ni na fe kuga. Mo fe show pe yes. E gan wa le. Ngba te bi pe n se wo ti e. O lo ta bo yen ni yo gbe opolo le. Youth calculations. Aha. So, kan ma je wo yen lona ni je wo bia. Yen pe ma je lona ito. O le je lona to to in terms of pe en lo fu o. Ya to mo mo. Na. So, anabi sallallahu alaihi wasallam anabi ihfadillah. Yani ihfad hudud Allah. Sho awon ala Olorun ba. Kini tun ma sha awon ala Olorun ba. Awon kan be awon ala ni t'Olorun ti ni Olorun ti fi barriers. Ta ba di awon bi kan won pe awon area kankan ni ilu kankan won pe won le GRA GRA government restricted areas awon aye yi okada o le koja ni ha o be awon moto mo lu awon moto danfo won a ni wo be ni ha won kan to ba ni ni ha o won le bi o pe to kilo wa aha so what is restrict here to ba nbo lati ko ra awon moto ngba mi ten ba da mi kan da mi le wo state yen o awon ni ba ka wole so won ti ma ala re nu aha oro ni lo mo ala re ala olohun ba fun lo so awon ala olohun ba en to lo fe ma di be awon to lo fe po afa wa le mo zahid ali rahmatullah won se tira kan pe ni al kaba'i awon e sha won ba ko awon yara ja ishi awon ko to lo fe ninu to lo fe ona ni ke mo tan ni to lo fe ke mo paro ntọrọ o fẹ ke mo se zina ntọrọ o fẹ ko wa ni jibiti yawu yawu 419 ntọrọ o fẹ ko mo bura ntọrọ o fẹ ke mo mu nkan ni nkan mo ti e gbogbo o po gan so olorun ay anu sallallahu alaihi wasallam so fun o me kiri pe ihfaz allah sha wa allah ba e to ba fẹ ajina si ihfazillah tajiruhu tijahaka ma sho awon ada olorun ba se anabi tun tun so fun to ba n sho awon ada olorun ba tajiruhu tijahaka au amamaka o ma po olorun ni waju re yen ni pe ti won na ba tin sho awon ada olorun ba in to lo fe o jina si in to lo fe lo nse a a olorun mo se ti e na olorun yo mo se ti won na fe ane muhammad sallallahu alaihi wasallam arabi nso nipa abdurrahman bin auf won ta gam auf to ba lo soja to wa ko iyepe to ko iyepe to ko lo soja ko n feta olorun si ba farbeka si yo si bita ngba yen nigba yen awon yo ti mo tale o awon ton je abule so won se won ti mo abule so wo nigba na
Saya bayar kau kau ille. Azizku kau kau ye pe. Kau fura talau raja. Wallahi you should make millions. Asko sino tolong bapa apa? Tolong bapa yang keluar kasi. Dia on tali. On ta papo. On ta anything. Tolong bapa keluar kasi. Wallahi you should di dunia. Ama itu pun rosho ni pe. Ane bi musang kau pe. Cuan apa ti show? Pa. Bukan cuan apa fe. Orang masih fola. Aktif. Mata amaka takun mustajab da'wah oroye orotul lagbara ni into moje cho mo bose nure into man to mo lu to mo wo eh je ko je ka halal to wa shibe takun mustajab da'wah on ni ase le mun ka so be yani ke adua re mo gba wa ti biolo ba olohun si mo gba yu mo gba yu mo gba fo won lawon kan awon kan ni stijaba elimi o sumolo ndibe elimi sumolo ndibe ya ke o ti sumolo ndibe pe to ba bi olohun ba olohun si dalo koda ko je half coriness e te ko no to si ju ko ni kankan ama o law aqsama allahi la abarrahu to ba ko olohun ah la ba ya si abu si fun mi ta me do si abu si fun mi olohun mo fa olohun afa o ti ko ti enu o ko ti enu so idan in to le muyan sun olohun ba ga ta na mi fin ko omo kekere ya bla bla abasi so iwo olohun ba o mo ga bi ko ida bi pe bara mo in to lo wo fe mo jinas in kan ni kan imi ni mo temi e to le to ni je mo pe gbogbo ntin je ntin je ntin da ati gbogbo ntin da lara Olorun ti ko so mi ni lati ma mu nkan mi ni lati ma ba enikan je lati je kite mi da amen to ba tele mi je aba o ba tele mi je o ka kapo se no si da elomi last ko ta wa yi an yun ti mo mu ni orisirisi ni pa pe ana fe make owo ana fe di millionaire ana fe kole ah oni ibi to Olorun ti wa ni o ona to Olorun wa ni pe o mu kan mo kan ni o lo fi sin ah sala itan ba yo to o mo change ye ni o mo pawoda ni ba tin pawoda yes you make it e lo bi ri o goro na won tan se ijoba o goro ah ni everybody o goro o pawoda e ju wa pawoda o le ma sise bo se ko se amana si ni amana e ge o se ijoba you see moto nanlan worth of millions bo lo tin ri al e yo di al ma to pe te to ti si amelo mi ogoro nu wa mo mu kan kan yi o si ni ko pada si kini ko pada ko je ko ni la ni lo ni waju tri ogoro elu mi nigba to wa ko bere to ro yen yo ma ah yo ko la la flashy cars flashy buildings lofty buildings aba ma to ba ni se ji kan fun re ni o ma ta le ko kan yo ma beta yo ma beta yo wa di egun ani le tu ni kankan mo bos o kan juwa nti olodun ti ko mo tele o kan juwa wa man istaajala shay'a ah qabla awanihi uqiba bi khidmani o kan juwa ala ajala shu min ash-shaytan kay ma kan ju isuma like again he ta ma kan a kan juwa kan ju gowo kan ju wala kan ju kole kan ju ra moto aba ko ni ni resource gidi so anabi sallallahu alaihi wasallam anabi ni wa si shay olodun ba o bolo ni waju ile gbogbo ti ona ba nte o mo ri olohun mo doti o ani wa te siwaju sallallahu alaihi wasallam arabi ni ida sa'alta fas'alillah to ba fe bele kan nkan to se pe ko se to ni kapa lati se afolo bi kini an kan be ko se to le se afolo bi kini jama bi owo ni ni olohun ni ma fun yan lowo wallahi kódà tẹ́ ẹ wà ní saudi arabia àwọn tó ń tó sì jù wá lọ pọ́n ń bẹ́ẹ̀ abẹ́mọ̀ dubai àwọn tó sì jù wá tá a jókòó báyìí lọ wọ́n ń bẹ́ẹ̀ amẹ́ríkà àwọn tó tó sì jù wá lọ wọ́n ń bẹ́ẹ̀ náà tọ́yì ìdásá àdìdá fásitì àdìdá àwọn nǹkan tí kò sẹ́ni tó lè ṣe àfọlọ́ àti kankan owó kí tún ni àlàáfíà kò ní tó lè ṣe àfọlọ́ yes. Dọ́tọ̀ ò lè ṣe owó ò lè ṣe
pe ko wa kan fi owo ko fi ra lafia ko possible wallahi ko possible aha ifa ifa kan no gwe ifa kan bale ta lafia ha omo sara oye iye gon gali din lo omo subhana ko se fora ai mo ye do se IVF o se IVF several times ola ni asko ti tu o ti ni bi mo o ti na millions ko se ni bi mo ko se fora ko se pe lo ni kan kan ni mi yo ani baba a ida fun bobo ewo eyin te se fun la paja to fi romo e lo ni na se ni o e ba wo mo ni o eh ah ni wa ni ah to emi o ni o amo baba o isulalu ogiro luko eh olomi le fe je re o la so le fun makimo bora o ni lowo ni na ni ada a baba ada e ba nbe su to lo nbo wa fe do wo i wa ni ko romo e ya ma ro pe isulo fun o na won kan fun ndasa asati o da ni pe eh ni olohun na ati be olohun olohun o bo are in tebe isu te sisi fun so odo olohun odo isu la ti wo mo olohun ni ba ni wo e gbo fun eh aha ke ti gba ke fe ni la fi wo mo eh imani la fi wo to ba lo tun gba ke ni yen bo oro awore guru wala guru ni o oro tan so yi o kan da bi oro kini ni o topic e ta ni ni papa julo en ti olon do wo ni bi oro mo awon yan they have gone extra miles wallahi extra miles o si wo ko lo na wo be ni ko la ko ma ni e ja ta kini igbo tan be nko ati be la gbo lohun e pa fa yin e pe la paja a ri kankan adi kankan a gbo pa a ko lo se fun mi lomo ni kin se lo lodo kan ko pada baje ti won bere ni o go to that smile to that extent abi kin se kan de a ebi na bi mo ko wa pada inu o ni dun o in fact oro buku ni o ju mo so o wo ma won kan to se pe ngba ton wo mo subhanallah fora won an do mo pe ah awon se mistake ngba na wallahi tẹ́yìn bá náà wọ́n kára àrọ́ mọ̀ yìí náà nítorí nìkan sọ fún mi mò ń ṣe tábìlì fún wa ni ọ̀rọ̀ pọ̀ ní tó fà aṣọ òde bẹ́ẹ̀ ìtú wọn sọ ní asùnmọ̀nàmọ̀ ok asàfún ẹni ẹ bèrè islam muslim pé adọ́wọ̀ lórí fún ma ṣe wọn ni sílà kan bẹ wọn pé islam muslim wọn kì í mo ní english àbí yorùbá rẹ mo á fún wọn ni inú ń dùn gan ìhun ti lọ́kàkiri kódà tó ń mọdí ìjàpá ìjàpá wọn bọ ìjàpá fún nǹkan òsì mọ jẹ nítorí àwọn ọmọ wọn ò ń jẹun fẹmi náà bí ọmọ jẹ ni o ọ jẹ ni o ó nígbà náà wọn wò rọmọ wò rọmọ bí sọ ẹni mi yóò fi pé torí pé ẹnìkan wọn kà sọ ẹnìkan tọrọ ti pọ mọ pé yóò bùn lásìkò yẹn ó kàn lọ kọjú ṣáná ẹ tó gbà ní ìdá ẹ so ìwọ náà wàá fẹ ṣe the same thing ọkọ bara rẹ ọ balaya rẹ jẹ alikiyama náà o le mọ sùn ilá ayé ṣá àwọn so ìlà sàájá fásitì alìlà gbogbo àwọn ẹ ń wọ́n mọ ìyẹn ń wàláfíà ó ń wá pò ọlọ́la ti ń wà ẹ ń wọ́n náà gọ́ọ̀nà mi tó ń wá pò wọ́n wà gbogbo nǹkan náà ti wà nígbà tó débẹ̀ ẹni ní ìlú oṣù kan lọ ọlọ́pàá pè sọ̀rọ̀ ọ̀fúrísẹ́ ìsìnkú a sọ tó kú o àhán àmọ nàìjíríà lọwà kẹlẹ mi tó débẹ tẹni tó gbé gba káńsílẹ lásán tásí fìbọn nílò ọhún káàkiri tó tún lọ sọdọ àfa tó lọ sọdọ babaláwo tó lọ sọdọ oníṣègùn tó ń la fẹ sọ ni ká máa sọ àwọn tí wọn fẹ gba gọvanọṣìp àbí pẹsidẹńṣíà ẹyàfẹ tó náà bá ṣàmù they will go to any length tọmatuwari nkọ ẹlẹmi orí ààrẹ onífuma ní òmò nọọsì kò ní ní gẹ̀ẹ́gẹ́ sí wàláì kò ní ní ṣe of recent àwọn ẹgbẹ́ nàìjíríà àwọn obìnrin kan pariwo pé àwọn fíṣà fẹ́ pé kan fáwọn náà ní kí wọ́n fáwọn náà kí ni púpọ̀ náà wọ́n obìnrin ṣe unfortunately tàbí fortunately púpọ̀ náà wọ́n obìnrin tí wọ́n fún ní slọ́ọ̀tì pé ìwọ náà lọ jẹ ìpò báyìí ní nàìjíríà àbá kó tó kó mẹ́ẹ̀ ìṣẹ́lá kí wọ́n lè kó mẹ́ẹ̀
abi kan ikin pas ma probe ogoro nu to lo ba ni e o ni da ti da e la mu ano ana bro de be what a man can do what can be better aba ya dream better if I ya dream wonderful now kono go sa do wa o je to kan na won inu awon ikan te pe o je ilu mommy bi aba in to ko je olo lo mo o ni agbara gan ni o ni so mi ye tayib ila sa'ata fas'alillah to bi ni ko fe toro nkan ti o se to le se bi lo olo ba omo ni kan ni o se fun o ma so pe enu awon agbagba to bi ti gbo awon ba bo na be lo fun o bi sa ri re be lo olo do lo wa ti o ti wa jina sawo kan to o fe be lo ko gbadura re toy ko se to lo gbadura re en to ba so gbadura re se ni boya o ti sa awon kan ti o ta ko gbadura re to ba gbadura re boya olo ti jawon aburu kan abi olo fi pese re abi ko lo se n to fe gidan ko se fo iyen fun ti awon awon eyan le se apolo now awon kan te pe awon eyan le se npo se eyan le ma toro lowo eyan bi kin be pe edapo mo pe afa yi se fun apere won ta do edapo e se fun lagun kan na ago yi se mo le toro be awon nusufu po ni se rasla bi pe ke mo toro ko ma toro kaakiri ah ko se wa didi ken gba bara ah islam e ko dije papa ani muhammad sallallahu alaihi wasallam arabi ni kenyan lo si inu oko la hadith abu huraira ko lo si inu oko ko lo deji ninu oko ko wa gbe seyin ko ru ka kiri ko bo sinu gboro ko mo ta arabi ni khairun lahu o mo lori fun min an yas'ala an-nasa o lori fun ko ma toro ka kiri lo bagi pure water lo fun ma ta o nta de lo ko ma salaya si ame tun ta pure water to make millions yes ame tun ta iru to sin kole ni die ame tun te iju to kole ni die ona bere be bere kankan ma gbara everybody biyoju ona biyoju olorun ni sabaka si nkan toyi arabi ni ko wa ma sile o mo lele fun ju ko ma toro lo a atohu aw mana'u to ba toro to ba fun ko da asin o ti ba re loju je se mo en to lo weyan ke da ko sas ah abi abu e si fun ni kan bayi ah egba o tu wa njo mi e da ko e si fun ni kan bayi egba o tu wa njo mi e da ko e sa mi mi en o je se yi mo mo ni re ah ita se lana ko da afabili ni ko ewo be pa so do ni e da ko iyan o be a wa tu ko si e tu si wa la fa ni ibere wo to ba wa won tu fo afa njo to ba tu njo mi o le so pe alaje si ni iyan ka bu ko bonu die die ti ba ka bu ko tan abuku physical abuku ọkà jẹ ni asalawa wọlé fún salam ẹ dàpọ lo bisi o ti sọrọ o bóyá kàmí gbẹlú fẹsọ wọlé fún salam ẹ dàpọ tó lọ mú fọlọ mú bẹyì lo bisi èmi náà ní fámílì mú fọlọ mú bẹyì àkótó gẹ ẹ má jẹ nípa yẹs èyàn ti ń kábùkù bọlù àwọn ọmọ náà ẹ dáhà bá wá fún yàn èyàn tọrọ wọn fún yàn èyàn tún kábùkù ojú ó ti yàn láti ìbá kọ́ kí n mọ́ tọrọ o ìdá islam kò fọ́ ekeré mú kí n mọ́ tọrọ nínú hadith kan arábì ni èyàn ní yẹ kò ní gbò yes allah nẹ́ẹ̀sà yóò mọ́ tọrọ lágbájá fún mi tàmídẹ́ fún mi tàmídẹ́ fún mi hátà yàtì àyà ọmọ ní kìyàmà títí tí ó fi kú tọ́lá ó fi gbèdú dá kìyàmà wà lẹ́yìnsà àdàwádìí múzàtúlá dèkè gbogbo ẹran ojú rẹ lo ti lo apa lo ti tọrọ tan ngba to wa laye ko ni si ẹran kankan ba se ẹran kan niwaju ori ẹ lali kiyama lali kiyama so ida ke mo tọrọ ara islam fa para mo na ti eyan le wa first lati tọrọ ina hadith kan
hadith qabiso ane Muhammad sallallahu alaihi wasallam ana bi ya qabiso ire qabiso inna al mas'alata kay mo toro o mo toro e da pe fun mi o bi babara ni abi o se fine bara ni professional one te ba dita e bi akan bara ni leyin assalamu alaikum tuna ah assalamu alaikum ah e ko je meka bo di dawa family nko e le ko bi ba di awon simo da bi toro lohun lo mi o bia o ka change mo ni lowo ti ma ibi ti o gede yo ko odo yi bi subele belo mi ele bi ti o ti pe ara pe kini ah bra pe o sujo yes o sujo ngba kana kan ma nse ni bi atm wo lo joko di o ni bi atm o go ta ba de salamu alaikum ah so pe e ko ma kara le pe o so ma gba de last cash lo gba nbe iman ni ni o ti yan ti e fi fun bi e be ti e ba ni kara bo wa se se e ma je sojo ro si o e si lo arabi ni ke mo toro sallallahu alaihi wasallam la tahil quta illa bi ihda sala aya fi pe okan na meta ta fi dako ni afani wa ko lati ko e dako e fun mi ni nkan bayi akoko o na ni ẹni tó ṣe pé ó ràn yàn lọ́wọ́ bóyá lágbájá ẹnìkan jẹun ó wá ní ó wá sọ ìdúró fún pé èmi ni màá pa sanwó yẹn kò wá rówó yẹn san ṣé wọ́n lè bàbá fíṣẹ́ bíi láì àdúgbò ní àìdákùtò ọlọ́run agbára mi ò ka mọ́ ẹjọ́ tó bá rẹ tó lè ràn mí lọ́wọ́ ànábì ni ó tọ́ fún irúfẹ́ bíbẹ̀ fún nǹkan yẹn ẹlẹ́ẹ̀kejì man asabatuhu ja'ihatun fashtahat maluhu enta pe nkan la sele si bi oja re de to loja boya odidi shop re jo ojuna abi awon kan no oja re gbogbo re o baje ati tan yi abi nkan kan sa se de pe o ni agbara suru fe ni be se o le na to do fun apere olorun jari o sina ba sele nta mi to sele sile yan ti o wa ba po te bi yo ri single aso mu jade afi te yo wo en to ba ni kona a mi o ni toro ka mi o ni toro ara lo da en ni ya nka ma se e ka sa mi o bo e da bu te ba so kan le ri fun mi e sa fun ki mi se kejele ara bi lo fe ni be anfani wa fun ko na se kini ko na toro pe to e da ko lati gbo bu ka ta gbogbo kata so awon leyi arabi sallallahu alaihi wasallam ya anfani nbe fun won lati to eni keta sinabodo tei eni keta to la anfani lati toro o na ni man asabatu danan faqa o man asabahu faqa en to si ta o si yen ta de bi pe afa bo ta swaju porita bo ta seyin the same thing o ti se gbogbo gbianju ori se oru fe ni be tebi pe ani wa ni tebi pe awon yin family e gan mo pe eni gbianju ko ri ona wa yin so oru fe ni be anabi ni anfani wa fun lati toro leyin meta yi elomi ti a ko ba suna meta yi yo wa so reason ti orufan toro ba so ẹwà ráhùn lómi wọn jókòó síta wọn lẹsẹ wọn lápá a máa ti ṣiṣẹ wàhálà yìí orun wọn náà làwọn bọyẹsì tí wọn ní káàkiri new site wọn ní ṣe báyìí bíbí àbá ẹ ṣe fine boy ni ẹ kí ló wá tí wọn kù ebi gẹ o fine bu ọ sọ kí n kí wàhálà tó wá ń bèèrè kí n lọwọ tèmi àmọ ó ti mara so islam ò fàyè gba ká máa tọrọ káàkiri tọ́yì anábì ni wà nígbà sàáńtà fàṣẹ́yìn bìlá tó bá ń wà náà lọ́wọ́ wáyé ìrìnà lọ́wọ́ lọ́sọ́rọ̀ lọ́wọ́ bá kí wà náà lọ́wọ́ sọ́dọ̀ àwọn èèyàn ta mọ̀ wípé wọn lè ṣe àfọlọ́ dákùn ẹ̀dàkùn ẹgbà mi
era mi kale e sanu mi e wo mi mi o loke mi leyi eyi nikan na ni a olorun ni e ma so be fun olorun ni o sugbo ba le a mi ni ta bi o eyi na ni o e ni le sanu mi mi o ni ogun mi ma e ni kan ni o fun mi a en mi e mo ma so be ani muhammad sallallahu alaihi wasallam anabi ni law tawakkaltum ala allah haqqa tawakkuli te ba gba olohun ba de mo se ke gba lale normally bo se ke gba olohun ba daro sa kokun olohun pe se je mu fun yin se de awon o ga so yi te ba dun mi wallahi ada mujarrab te ma gba olohun ba pe emi o mi ni bere kankan lo anybody mi ni to kankan lo anybody in si ni gba anybody elemi egun lo gba lale elemi baba lo gba lale elemi omo e lo gba lale elemi yawo re ni gba lo lo ba to ba mu wa ni sababi da da fu o alhamdulillah awon sabi anna muhammad sallallahu alaihi wasallam ninu to ba na bi se bai'a bai'a o le ni pe alla yas'alu nasa shay'an wa ni bi anything lo anybody kodan ninu won to ma koja ti nka ba jabo lọwọ wọn a ni so pe da ku ba mo kini nto nti imoni e lagba di ni okan pe eh ni gba anybody eh si ni bi kan lo wa anybody fọna ni o amọ wa leni elemi ta ma se program lori Facebook se bi wo kilo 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 wa ni Facebook ti wo na nbo o video o so pe o ni dai enough pa wa ni please ah I like this lecture please you start if you can send me data I need just 1 gig ah, I'm not sure that. Time, I'm going to let you. It's us. I'm going to let you. I'm going to send it as we want to give it to. Ah, no. You know what? She find bad on me. Some will call it. Some will call it. So, I'm in love to a cat. So, I don't want to have a pony. They're bad, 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 bad. They're bushy. They're bad. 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 They're tege mo se pese feye bo le se man se te guduru khimasan e yo ko le yo fo jade sita yo won je lo ka kiri wa taruhu bitonan ko to para de para yo ti yu ba kan are ni fun ani example me pe eye ko ni joko le nle da won gbe bo o fe de ah olohun to da ni ti mo nse o sunna anabi ti mo se ti mo ye odo ni fimile o si joko le o sise o taja o loja nta o se online business o si joko le oni olohun o se fun o ya o je o to mo laye olohun ka to radiyallahu anhu nigba ta won kan se be laye ti e kinu ma ru se nigba ti mo ru gbo oni elekan wa o ko se won bulala ni kero e jale kero sise inna samaa la tumtiru dhahaban wala fiddu samo ke ro gold ke ro silver ke ro naira ke ro pounds ke ro shilling ke ro riyal ke ro halala ke ro dite o sise ni tolorun ba se wo pe iwo ni lati ma jade o se lemi wa ise re online o se ro dona halal wallahi ti o se haram me bo tan so yi ona halal ele mi ri almost a million lo shi ko se jade halal se ni ki se one kina tin pe ona halal o se ri o se ro we yes ko si problem to ba jade wo o wo ka disi wo so na tin ni o ti taku sawon bi kankan to ti mo ru dona halal ko si problem le amọ o ni yen o taja o raja o lo bi se o lo kankan o ko se owo o kawe o tu keu ah ya yo po illa an yasha allah abdul ba fe lo ku do ma do iwo o mo je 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 toyin bi ta se lo ni pe ke gba olohun ba wallahi olohun si si ma se je mu fun yan wallahi afani tawakkal ala ar-rahman in kunta aqilan sayatika bil arzaki min haythu la tadri
to agba lo mo to wa ko la kai ga lo ba olohun mo pe si je mu fo ibi to leru olohun ni wa man yatawakkal ala allahi fa huwa hasbu wa man yattakillaha yaj'al lahu makhraja en to pa olohun ba te pe o je en to olohun ni o mo je o je awon kan to lo fe o jina si o pa lo ba de be olohun ni yo mo shin of وَيَرْزُقُهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ ibito leru lolo ti mo lana fun wallahi olohun mo lana fun ibito leru idan ile ina ninu awon eko ta ko ninu hadith yi ni anabi wa ni wasta'in ila wa idha sta'anta fasta'in billah wa 'alam aha wallahi mo ipe annal ummata abona ko okay wa alam wa lo mo pe anna al ummata pe gbogbo anu mo bo gbiyan pata abala yi e ja gbo dada o o se lo mi fure o lo nse re e wa ni awon aye kan ni nbe ni di oro mu aban family ohun eni mi o lo le mo o lo family house mo o ni won se o nje to ba lo bayi te ma lo di bayi wo wo ja to n ta bayi afa o kan ni pe ohun kan ni meke to ba ti lo ri yawo bayi wahala de ti abon ba ti le wa si le o bayi wahala de elemi ti sa fun baba o sa fun ya o sa fun lu ko lo le mo ala elemi ko le o di mebo ko lo rin ti le nda ni anabi ni wahala lo mo pe annal ummata bo gba yo pata bo gbu yen pata la wajtama'u ala an yanfa'uka bi shay tan ba kojo pe ah lapaja afẹ ran lọwọ wo oju oni ti o wo pe ko to ba ni di wa ka ti pe wa a do ti o a bo dawo eh anabi lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu laka ko se ta le se a gbo ma ti ko wo ai mo yen te pe wo ti fi lokan ba le ko to pa ni su degree ma wori ah ah ti re mi ni ma wori to a tin pari bayi o mo nse chevron chevron direct chevron afa kono to ma nse nisin mo le kan o kan ti balẹ baba re o mo awon ti ja won loba loba ni lu ikoro ti wa yi loba loba che ni olowo tu o ba ni che o ko ti balẹ pe to ma ti pari bayi ah ise automatic baba na ti ah ma wori oba na ti mo ti ko ni da so ba afa ọdún kìíní ọdún kejì ọdún kẹta tẹ́lá wa táà tẹ́ ẹ̀dí kankan táà lọ́gbà táà ní kí adọ́ntìṣì ni wọ́n tó tún yá àkíndó wọ́n ti lọ bọ́ ọ̀pọ̀ àkíndó ṣe àkàkí máa wọlé òun wá sí kíní àfà bí alọ́ ńlá tí ó bá díṣẹ́ lókù tí ó bá díṣẹ́ gba ọ̀dọ́ ọba yìí lókù àìmọye èyí tí mo jókòó yìí wọ́n ti mọ secondary school àwọn tó jẹ́ àwọn ẹ̀gbọ́n wọ́n ti post báà ìwọ ló fẹ́ ká ìdí láàrin wa ìwé mìíràn náà ìwé díẹ̀ náà ni o àmọ́ àìwọ́n fẹ́ ká ìdí láàrin wa má wọ́n yìí ọmọ tó fẹ́ lọ sí kinní kan lọ sí gbá lọ sáwọ nígbà tó lọ́wọ́ ṣe ọ̀kan náà tó kọ́ promise tí mo tún wọ́n lọ́kọ̀ọ́ pé àtọ́nà mi lọ́wọ́ ni lọ́lọ́ bá ní ká wá ti dàbá rí disi wo pé sọ̀rọ̀ yìí wallahi àárẹ̀ ẹni náà disi lost àwọn yòókù bùkátà ìyàwó bùkátà ọmọ pẹ̀lú káwọn náà gbádùn wọn àti ẹ̀rọ oṣù fún àwọn ọmọ tí mo wà mọ́ yes that is life so tó ẹkẹ́ yẹn ti gbára lé wọn ha wọ́n ṣe ìyẹ́ ò jẹyà gidi so tó àyẹ̀bá kójọ wọn lè wọ́n ṣe ọláǹfààní wọn lè ṣe ọláǹfààní kan àyàfi tó wà ti pọ̀ mọ́ tọ́wọ́n bá ti ní ọ̀rọ̀ àǹfààní ẹ̀ kódà tó máa ń ṣe ẹlòmíì ò ṣe wàlá ẹlòmíì ò ṣe yes so má dúró ẹgbẹ́ ẹnìkan promise yẹ má wọrí ọ́fà kan ń bọ̀ àwọn sọ ma wọrí wàá rí ọ́fà yẹn ó wọ́ sí millions a máa wọrí contract yẹn wọ́n la máa fún àwọn kan fẹ́ ṣe wọ́n fẹ́ gbọ́dà kan wá wọ́n pé wá dé sọ́wọ́ tiẹ̀ wàá rówó ńbẹ̀ má gbára lé promise yẹn má gbára lé yẹn
Ọlọ́run ni gbara le. So anabi ni ta ye ba ko jọ Ọlọ́run fẹ ṣe Ọlọ́run fa ni ṣe Ọlọ́run nìkan. Àti ba ṣe benu kadara re. To ida keji na. Wa yin istama o. To si ko jọ na pe iwo o ni la ọmọ lu ko didu. O ni la niyo. O ni se ga wọ́n tàkà sí ọ nínú òkè àgbójú owó náà ni lórí pé wọ́n péjọ lórí rẹ ẹ́ mú wọ́n tàkà lẹ́ẹ̀kan náà wà ní ṣáàmà ẹ̀rù àlà ayẹ̀dò lóòótọ́ fi ṣe tí wọ́n bá péjọ ó máa ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ìyá wa mi tó wà lọ́jà láwọn ọjà àtàwọn tó máa ń tajà pẹ̀lú ẹlòmíì pẹ̀lú ìmọ̀nà bá kíní yóò dá kíní yóò dá àwọn wà ọ̀gẹ̀ ìwọ orúkọ gbọ́n àbí orúkọ smart oní mọ́nì àbí ilé yóò dé ilé yóò dá gbogbo wa conspire. Lórí ẹ nìyẹn. Yes, bí a ọjà tó fẹ́ dọ́dọ̀ rẹ̀, wọ́n ní dọ́dọ̀ rẹ̀. Information tẹ́ kó gbọ́, bí a bí a ọjà bá bá yìí, ó ti wọ́n, àbí kíní kan ti wọ́n ní gbọ́. Àwọn tó bá dọ́dọ̀ rẹ̀, wọ́n máa bà jẹ́ lọ́dọ̀ àwọn kọ́sọ́mà. Tọ́ máa kóra wọn jọ. Wọ́n láwọn fẹ́ ṣe ọ́ láburú. Lábíyà tó rún ta, ìlà bí ṣe é ń kọ̀ ní ká àyàfi tó bá tún kù mẹ́nu kádàrà èèyàn tí wọ́n bá ti pípé tọ́ ìyẹn ní kádàrà rẹ̀ fún àpẹẹrẹ èèyàn ra mọ́tò ọjọ́ tó ra mọ́tò ẹ̀ náà ló lọ forí ẹ̀sọ̀ gan ló lásìdẹ́ǹtì ọjọ́ lásìdẹ́ǹtì ó túbọ̀ yí mọ́ni pé bọ́lọ̀ ṣe kọ́nù àfà nígbà tí náà owó bẹ̀rẹ̀ àràgbá àràwọ̀ àràkùnkùn bá sásùn àbá wọn bá lóun fa títí mọ́tò mọ́tò kò lójú kan ṣàpẹ tí ò bá ní mọ́nì yóò pé ha kò lójú lásán nínú àwọn kan tí ń bẹ lẹ́yìn ni tí wọ́n tẹ̀lé mi wọ́n pàtó wọ́n pa ni pé wọ́n ń bẹ lẹ́yìn báyìí báyìí so ẹni tí ò bá ní mọ́nì yóò mọ oríṣiríṣi ẹni tó bá ní mọ́nì ló lẹ́tọ̀ bọ́lọ̀ ṣe kọ́ òní ẹ̀ ọlọ́run tí ní máa lò ní tó lo imán yóò máa fi hadísì yìí mọ̀ fi ṣe imán pé lau annan ummata ijtama'u ala ayyadi ruka bi shay'in aw ta shon suda e ko le shon suda antu illa bi shay'in qad katabahu Allahu 'alayka tripo lo ti ko yen mo ni o fi affect re sanu ba ko mo ko le affect re nitori kini rufi'atil aqlam wa jaffati suhuf ona ti kon ti o ko mo o ti ko lati nu oyun lo ti ra malaika siwa o ti kọ kini o arisi kiwa n ta jẹ wọn ti kọ ẹni tí o ní jẹ ṣàwọn àmàlà yé kóra kan máa tẹlẹgbẹlẹ rẹ wọn láìpẹ oúnjẹ tí o fi kú mẹrin ẹgbẹ kọ tí o fi kú kò nílì jẹ tí kò ọlọrun kọ mọ ẹni tó sì ń gbé jẹ àfárá o yẹ kán jẹ ń bẹ àwọn ajẹpákó ni ọlọrun sì ń ṣàwọn àmàlà kan nǹkan kó gbé lọ sí ìgboro àkọ́dọ̀ olówó láyé rẹ̀ yóò ṣe àjẹlẹ̀ kan yóò jẹ́ lẹ́ẹ̀kan yóò jẹ́ ẹni tọ́nà wà kọ́ pé yóò ní mọ́tò wà láìpẹ́ níní ẹni tọ́nà wà kọ́ pé yóò lọ hajj kódà kò ní lọ kó ní millions and billions of naira kò ní lọ ẹni tọ́nà wà kọ́ wípé òun ó di olùmọ̀ wà láìpẹ́ lè dì so either ọlọ́run ti kọ́ ìwọ́n ló kàn gbìyànjú ṣe gbìyànjú láti wá means pé àfẹ́ di nǹkan báyìí ó ṣe ń target oní foresight pé nǹkan báyìí mo fẹ́ di ẹ ṣiṣẹ́ tọ̀ wọ́n máa bẹ lọ́hùn sí so either that part is sort of internal positive bẹ́ẹ̀ kò sẹ́ni tí ó yìí wọ́n ní ayé ò lè pa kádàrádà àmọ́ wọ́n lè fọwọ́ ago sẹ́yìn àbẹ́ kọ́ ni ìwọ máa ń sọ bẹ́ẹ̀ ago tí wọ́n fà sẹ́yìn àwọn náà fi síbẹ̀ táwọn náà wọ́ọ̀kì ẹ̀ so kò sí wọ́n ti lè fà sẹ́yìn wọ́n lè pa kádàrádà wọ́n sì lè fà sẹ́yìn so ọlọ́run ló ń darí gbogbo nǹkan ọlọ́run ni kó wá ṣáàjì má bẹ̀rù nìkan má sì gbára lé ẹnìkan sì mọ̀ pé kò sẹ́ni kankan tí ó ṣe ọláǹfààní kan àbórí kan àfihàn tọ́lọ́ bá ti kọ́ mọ́ ẹ dákun ẹ àgbà mọ́láyè kì í sáré ka rìwáyà ìkejì rìwáyà tí wọ́n gbẹ̀yìn ìṣàlù ali muhammad sallallahu alaihi wasallam anabi ni ihfadillah tajida amamaka ta'arraf ila allah fi ar-raha ha anabi ta'arraf ila allah fi ar-raha ya'rifka fi ash-shidda condition ti nkan ba le fo abi to ba de fo o gbadun
ulile ko ori moto ora asin fo sandu be ko lo molong bana tori ba ti o ba di ti o ba di ti o ni si ona eh eh olohun wa kini gbogbo itu na se siwaju olohun wa ma di fo ta'aruf ila allah man sino ba to lagbara to le soro to le biara kirun ma kide di ma kinje ma se sunna ma ni alita ma se awon kan be na balagba taman kan fi ngbo le ani ara o ma ta won se kini ta ma ti wa dagba ti o option mo aba e wa yin ngbo aba e na ti se sunna ni alhamdulillah je sunna ni je sunna agba ti de ni wahala kan ma fa le me wa ko rorun mo ta'aruf ila allah fi ar-rakha ninga tin kan ba de fu o mo lo ngba na ya arifta fi shidda ma to ma nira to ma nira tin ko ba di olohun sun man dan fu itu me ni ani muhammad sallallahu alaihi wasallam ani wa di wa alam wa la ma pe anna ma akhtaaka in to li to wa ri ba to naga mu ti owo yo kan ma pe lam yakun li yusibaka ko sun kada ya pe kin yo owo ri o ba ni o contract to le to para ri mani e de kanin si o ti baba akini ni mo da mo fa na mo wo olon ni bi se ti e wa ma asobaka in to ko te 1 plus 1 o si di 2 le kan na 2 plus 2 to ba di 4 a 3 plus 3 a no ma to di 6 mo pe lam yakun li yuti ata olon ni yo mo ko so ju e bi o mo ro pe dire wo ni privilege kan agbara kan lo ni oye kan lo ni ah awa gbe ni eni ti o mo lo nse kini kan en to mo we lo mo we se mo se lo ba ti to ba de le fun yan yan ma pa owe owe ko we en to mo we lo je kini o lo mo we ah emi o gora ni ani en je ma kawe fun kini ah o ti ko mo ti sin sawo o sin sawo o si passi all bad is just iwaju yes all bad is just iwaju ah ariko ta wa yi asiko ke nla ta ibi o wa make wa make owo e raw cash wa make e sa ti wa ti gbon wa ti ah to ni brain eh o le ni brain lo to to ba se be to si make e fa yo leyin o wallahi yo leyin aya fi te ba chuba te olohun to nti mo se ni bayi mo kan olohun da forijin olohun si ni ya'fu amma salaf entre ba ti se to ba ku de ka do te ba chuba olohun fu yi e se ji abe lo ba olohun ko ma sa se dara fun alaye ni ati ni ola kiyama ko sa ni musu mi do ko fi ese wa ni le so islam ati sunna ne ma muhammad sallallahu alaihi wasallam wa akhi da'wana alhamdulillah rabbil alamin subhanaka wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik Alhamdulillah
Why you so much? What is your wish? Just like in the asal tani, itu awal malu diri kan, berdoa diri. I why berdoa so ini, ini kalau dia tu sendiri siapa lo? Orang yang berisi, jenis apa yang orang tu dia akan tu, dekat dia kan, orang tu dia kan, alis. Ama tapa ni sih pun awal mula fikir. Mula fikir. Nalo tu awal hari tempe, nalo tempe tu sendiri siapa lo? Nada setiapmu. بأحد الله فيما هو من خصوصيات الله فيما إلى سبيل الله أولا يقول لشيء وأفرا في فان بلك كان أبنى بلك بلوه لأنك عليه إقبابي هو أمر هو أقو ولد يورو على أفيا أسكت أولا يشارك من بلوه دورا وكامل أولا يقول لشيء أولا dia mesti so dia ni belowi macam ada apa elemen di ini mah elemen ini kurdi tapi mana sih semua ada akan asal ada macam dia harus sahaja kita pergi harus kita harus sahaja pasti buat apa ada sih banyak ini aku ini mana rosak di body okay ini yang rosak di body atau sih mana aku kurang so aku pernah tukar. Bayang nasi siok pun lagi di koja. Tapi nampak ni, cakap question ni, walau betul betul lagi di bau nasi handle situation ni. Wara wana leci atau aku rani biar bawa si wana ni. Oh ya nampak ni, mau kita bau gue kotoran masih kecik wanju siwa. Nah. Okay. Okay. I want to take it out that you can have a small time. So in bo mama ku fini fedo ku ma ya padu now to e pe adun de wa se eventually e gbin ju lati pe adun yin ama nkan kan lo sele te fi ya pa fun pele igba COVID-19 ami I don't understand sugar business ga kini wa ma fe lo kini e wa o affect many things ki so we yin so definitely bo lo se ko nkan e sele ni ati tala oko ta so en to mo se bo lo se bo na ata en tele ke jina bolo se ko ni ama ohun ala ko ye ohun sa fo fa ti e ohun gaga lo mo mo si be enikeji ki so but
se nkan yen leta suburo pe o ya ko pe to ba ti nka pa re yo pe nkan na de bi ade won to se ni so ko won wa nbe ni abe awon ti won pe ni munafiki se ye ti eh ha na nipa titi eniti isu muslim okay isu muslim na oda ga ba kuma kan mo wa ta bala ba na kamata al-maqsurat al-maqsurat wa al-kan to da wa nbe amo awon kan wa nbe to se to ye ki won edit ki won yo that's one two ona to so gba se ki ti ba fa ni e ma lo al-maqsurat abi ki ni kan en kan lo ko isu muslim jo abi ki ya al-qur'ani but ari pe won si summa intara la fi ajru bi awaya al-qur'an hadis an muhammad sallallahu alaihi wasallam tala la fi kora iti wala la fi ambe ama fa ti si tahqiqe da elei hadis yi doifu elei hadis yi o lobe se se uru eni kona fo da ti shekhe abu nasir eni hafidhahullah ta'ala wa ara ina afkar tu bajumo ta ban shi bi ati awa se ta wa kiun te ko ni afkar yi na hadis yi doifu ni se se so ayan si file yo so da kuna be shi ara ni wa na si shekh al-bani shi tama pari ko tama pari adhan itan allahumma rabb hadhihi tawasi tamma was salati qaima ati muhammadan al wasilatu fadila wa atu maqam mahmudan alladhi wa'adta belo to las innaka la tukhlifu ma'a shiga bayan da ifa ta fa min bo shi gumba zo ni hasan ana hasan ni so ji yin si so ni to bele bele pe awa fa on shi tahqiqe eh ya ilay kuda ilay kuda fa ma furat compared to ni o fi be ni be de ma se nja ma ma se ma se yen afa ni ah oku ni ka ken sha ka ro won ki ma ke ma se ni bi shakli jama'i pe go jama atomo di atagba ara o a gbo mo se a gbo se be so na ba ka isu muslim na a gbo do se be yo skila fa ni ka wa so pe isu masro tu da ta re se the same thing bi isu muslim e ta fi se be oni pe a ma fa yi gba ni bi to ba je bo oro terbia aman fa igba won kan mi en ta le fa igba nigba to ba je oro to si terbia fa agbalagba fa parents awa ta joko yi agbalagba to wa de ya bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim wa wa bo ro se ka ni na ta jo mo ta ara bo fun omode ti se pe ordinary ni ta ba ni ko mo ko ma ka o ni ka eh yusma lana fi dalika awon keke afin ko oya e ma ka ki lo gbo bayi to je isi a le fun omo lanfa nti be so fi mo ta e fa omo ni national anthem at a pledge national anthem ye ko fe se to le nbe bibi awon pledge inte so na lori lori deni pe a n sa de o fun Nigeria ni I pledge Nigeria my country to be faithful I want you faithful loyal I want you disloyal honest I want you dishonest so awala fura wa bayi ati ko pempe sira lo eh eh now ordinarily ko ka ma se tori pe an sa de oni e o ade oni e ogoro nuwa asma ya pa de oni ogoro yes ko da ngal mo na si patan sabu u ba na an na ko yo la pa ani youth obey the clarion call let us lift our nation high under the sun or under the rain. Mele ko ile se gbe. Pe Nigeria o, on Nigeria be e Nigeria da party kuku. Ni gbe o, ni gbe oju. Aba asa wo le ni. Eh eh, so on kini e an sha de mun. Che gbo bas na want to be law akon na afa na di bi ashi gbo ba o shi fe mi. Ka e ma sha de mun ba yan, don ko le fu fi ni e. Mo un le pledge o. Pledge ye e da kun ta ba le avoid e but ni certain school in ta le se ni gori pe a le ma le avoid it papa julo the approved school oni oni se national pledge or national anthem ah oni ah e tun ti mu yan lo e se la kan gba approval yan abi kan ni school standard awon bi se no kokko pe ah ebi mo do school dan yin ran lo eh se national pledge eh se national anthem wo complain to se yin so n ta kan se ni pe a kan mo pe n ta so a kan so based on tradition Nigeria ni o ah bale jira sa de wo tori pe apa de fi ye o eh akonka yes akonka pe mo national poem just like that you e ngoro so fa o mo tori pe kana ba da pa ta ba application
to wale o pe nkan gidi ni o ko si nkan le la so kodo ko fara gori sin o mo ta ala omo to ba ya pan ni awon se ki wa ti de omo to ba ya pan ni in bo ya pan ni si to si gba mi a ma ri nkan mi ga bi pan de pe opposite anfani wa fun an be o ye a le change narrative pan de ye si bi to da fun apere omo to like ere ko mo sere awon pe o like ere ninu class ti ma se ni na to ma ko ni nkan se bi ere lo ma keko ta ke be ni ah a le lo opportunity ere na ka tu bi ko le ti ra won pe nkan yen ni o je ko mo interfepo omo te ti bi a ko mo ninu class amo te ba ni o ya egba class lati ni ti bere de pe yo si gba ko mo re o awon la ko se yen na ara e na ni awon le bo ma pe yen ni awon pe ni psychomotor psychomotive ko ni psychomotive you nothing pe na e na to ke mo domain psychomotive domain of education pe omo mi o le ma mo we cognitively mo wo amo se ba ni pe oya e ga le e sa de e se gba e sa wo ah yo se are na ni so yen e yo maintain e omo to ba buru dada o na lanfani ti e na se ko buru won le o lanfani afan to ni ni pe ninu class fun atere ele phone class re pe ya iwo ni ko mo no speaker gbogbo class won be we won bi won da yo ko mo le bodo mo to ba gentle ko to mo we afa bo ko won ni ka ma gba mo ta won na eh so akun ko ko sizi di e bo se le na omo yi o wulo bele awa ma wa ma wa correct ni won ko te pe ibi to le si ti o ba da ibi la ma correct fun atere o le o tun mo jale olu tun mo jale ah aba ko ti lu le ah olu da then awon ni ma an le gugu ga o so mo to ba le ta ba tun na ni ma je kini e kan ni mo la ba ni o tele je ba na ni ba se ba ni ma se ba to ba ba ya e mo de na ni o yo te wo si bayi e na de na o ni job ka bayi o nja bo loju re so awon mo to ba le a wa study e pe kini ni mo le si to ba ko ba le kon le lasan pe o stubborn an wo bi ta le lo si ni bi stubbornness yen na e wo mo bi ka to bo se ni a bo se le to ko mo le gan ni o bo olorun lo fa lu mo yi olorun lo fa lu mo yi ni le re o mo lo fa lu mo aba ki gan ma so bo se le yen olorun lo sa bi dada fe mi gan fun ra ni yes so ina o to ba le awa ju ajoku ai bi ro o to ja won educationist kan ba study re dada ngunu le si ibe la tu mo ibi ta gba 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 wo le si la to ba le si to mo jani o le si to mo paro o le ki kini ko si nti o le pa je dole abi no class ah ki e la o pe ko bo la si mo ah ni ma fe si nti o si mo pa ka je amo kan de kan ba o mo yi kan de ki gboro yen bo ya wa gala fa yes na mo bi o mi ki gboro wa gala fa a ti so le fun fun apere obi do ni e ma tamali ki gba ra o o ma le o ma buru e ti so fun pe e kan ni mara pa ni o e ni ma so je ko buru nu emi se ma so to ni ko ma ni a o ma ni le o buru ni ko le to ba le ni ko ni ro ko le oro lati mu lati mu wa si waju ni bayi ko jogo so ko le ni e ko le to ba le ni a ile bua so awon ba kini n to ki lo n se gangan ye gan na wa study ah ustaz ki ma power for yin omo yi o fe wo o he ibe la mo ibi ta wa channel yi production wa si a se wa si fun dey wa si a mo a show to ti esi a fu la won ofin ma dibi ma se bayi se bayi se bayi a je ko mo pe fa nfa ni are na ni ka wa so implication en to ba jale bayi mo se fun bayi mo se fun bayi so ma ri fun so ti easy so kin se a le fun ni dagan kan so so bi ke so pe ustaz o mo to nto le bo la se se to ba nto le o le je pe a anfani na ni ko mo to o ti easy a wa wo method da ba gba to fun mo to le mo fan pere da ko mo lu bi da ko idi mo jeun bi a ko mo se le pa to worst time to fi su ati be be mo obi mi o lo fa to mo fi nto le yes obi da pe ya ko je fun mo lo nje ago mewa lo mo to jeun o je nka bayi o lo sun ni afa yo to illa insha Allah eh eh abejo se le pa ejo se le pa nule kini kan kini
ibẹ lo ba lo sun si o se se ko to so iyo wo iyo study omo so si se fi mo nkan ti o se gangan o sa so wa so won so pe boya won mo si lati igba kan ni o bi kan bi a fi sawada ni o pa so e ti a wa asikan le ina gbo o pa le ga ti kan le ina ri eh ato so pa le ti a wa asikan le gbo abi nkan kan le ri a ko ye ki mo se bayi olohun si olohun si lo sa bi dada to ti esi so olohun ba ba Insyaallah ajalna fi auda ayziya anna fadilata syekhina ma'ruf muhib habibullah wa ra'a Allah masyaallah wa assalamualaikum warahmatullahi wabarakatuh alhamdulillah awa syekh wa tibu wa nisa wa rumpu rufu wa naib asikin tabakir utami idilillah wa sita ila kofu wa utami ki anu atu wa khawali ìjọ ọmọlúwàbí àtàwọn kan ló ní tí ò yẹ ká ṣe tó lè bá ìjọ ọmọlúwàbí wọn jẹ. Bàtà wọn ṣe kò ń bá wọn sọ̀rọ̀ nísìnyí tí wọ́n béèrè ìbéèrè àgbà fúrọ̀. Ó wà sensitive díẹ̀. Kò rí pé wa náà máa ti lọ lápò òṣè súnà àtàwọn míyàn. Ètí kìíní wa ń jọlójú àwọn ẹlòmí ni pé ẹ̀sà àfẹ́mọ́ condemn tiwa. Ẹgbẹ́ mọ̀ pé ti wọlé ìdíwọ́ ní àgbà fúrọ́tì jẹ́ kọ̀dẹ́m tẹwà fẹ́ ìstàbíṣì hẹ́ṣíọ̀n muslim. Meanwhile, àti hẹ́ṣíọ̀n muslim àti àgbà fúrọ́tì méjèèjì, àwọn ọmọ ìgbàṣà iṣẹ́ tó mi ìyẹn ṣe tá a máa ra wọn tí ó máa jọ kíyèsí. A ní hẹ́ṣíọ̀n muslim fún ìkú òní gbogbo tí ń dá kíyèsí. Alki wọlé àwọn fọdílàtú ṣeéfì tó àfáàdé máa di ìdílé ìsìsì kó ní ìhàbìnàfọ́mọ́ ìdẹ́gbẹ́dẹ́wọ́ aláàrùn sára wà hàmà ayákọ́lá ṣẹ́gbà ayákọ́ àtàyí wà àràkọ́lá lórí ọ̀rọ̀ òṣèré sùn muslim àti al-mafurat méjèèjì iṣẹ́ ọmọnìyàn ni tí àkíyèsí sí ìbẹ̀ lórí àwọn àhàdíìfì mìíràn ti ń bẹ lórí sùn muslim bí àkíyèsí sí ìbẹ̀ lórí àwọn àhàdíìfì mìíràn ti ń bẹ nínú al-mafurat àmọ́ pẹ̀lẹ́ ọ̀kan kan ìyá ju ọ̀kan lọ ẹlẹ́ẹ̀kejì àwọn àgbààgbà àfáà tí wọ́n tún ṣiṣẹ́ lórí hẹ́ṣíọ̀n muslim ọ̀pọ̀pọ̀ tí àwọn àkíyèsí tọ́jẹ́ pè sí dáàrẹ́ nílá níbi pé bá ti mọ̀ sínú bí kìláàbù tí lákejì ẹ̀mọ̀ nígbà mí àfáà bá ṣiṣẹ́ àwọn ọmọ kí omi ó rò pé kí ni kí lẹ fẹ́ sọ pé ṣiṣẹ́ àfáà wà ọ̀dà kó dúpọ̀ fún gbogbo àwọn ọmọ kí o ẹlẹ́ẹ̀kejì ní set up school tí wọ́n ti máa ń kà wọ́n àkàwé nígbà ń pàkíyèsí sí lórí sùn muslim àbí lórí àgbà fúrọ́t ń lọ lórí sùn muslim náà àwọn ní ìpadà wọn mú kí ní ẹ̀rí pé ẹ ti wá gba ilé ìlú ilé ìdẹ́ ìgbà ilé ìlú ilé míwá ẹni bóyá lọ tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ lórí ti àgbà fúrọ́t kábí kó understand the kí làkíyèsí gan tábàdí káwé ṣe ní àjàmbá ìyà kó má jẹ pé ohun kan náà láàfin máa ka lẹ́ẹ̀kan náà ìyẹn nígbà tó bá ṣe pa afẹ́fẹ́ sílọ̀ àmọ́ bàbá wà nímọ̀ kọ́rù tààlì tá à ń kọ́ àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ kéèké bí adé kéwù láti ń kọ́ wọn ní skúù láti ń kọ́ wọn ní mọ̀kọ́rù tààlì tí nǹkan bá wá lápapọ̀ ìyẹn júwe pé afẹ́ kọ́ gbogbo ilẹ̀ ní àpapọ̀ nìyẹn ọmọ ẹgbẹ̀rún wọn kà á torí bá ń kọ́ ọlẹ́kọ̀ọ́ ni tó ní kálukú bá ti máa tán kálukú mọ ká títí ẹ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ọlọ́dà kò sàfàlà kan yọ ọ̀rọ̀ ilé ìwọ kan ní fi kánmọ sí ọ̀rọ̀ àwọn ṣèkò wa ọlọ́wọ́ sọ́kà ní wàlẹ̀ sọ́kò nísìnyí wọ́n pẹ̀lú fún wa ìpínlẹ̀ ńlá wa dábà ti lágbára ẹ̀dá lọ sí agbára wa kánmọ lé kánmọ sí agbára sí wọn sọ́ọ̀dì kánmọ sí ní wàhálà àbẹ̀lọ Thank you.